ohun tá à ń sọ fún yín nìyẹn. Adúpẹ́ Madina la sì wá o, adúpẹ́ fọ́lọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń bá wa lọ, ẹ rí i pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn ni, àádẹ́ ń fún yín ní correct. Ẹ rí i pé fákìdì rúlà ó tán wí, à ń sọ fún yín pé ẹ gbà fọ́gà yín, ẹ gbà fáàfáà yín, so ẹ má dáùtù àwọn àfáà yín, ṣe ti gbọ́. Àwa ò dáùtù, ọkàn wa sì balẹ̀. So ẹ jẹ́ ká gbà fún ẹni tọ́lọ̀ ń gbà fún, ká gbà fún ibi tọ́lọ̀ ń gbà fún. Ó ní sìn Saudi ti ànáòsì o, a máa kí tàràwì lónìí. So ńgbà tẹ láàfà, kí ló kàn pẹ̀lú mọ́mú Sókótó? Kí ló kàn pẹ̀lú mọ́mú Sókótó? Ẹ má dáùtù àfáà yín. So mo gbàdúrà fún yín kọ́lọ̀ ń jẹ́ láti bọ̀ tán o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. So ibi tí wọ́n pè lórí wọn kì í fi sọlẹ̀. Wahatihu Laha, wahatihu Rasula, wahulul amri minkum. Ẹ tẹ̀lé t'Ọlọ́run, ẹ tẹ̀lé t'òjíṣẹ́, ẹ tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ aláṣẹ. Àwọn wo ni àmírù wa? Bàbá wa Sheikh Adam, Bàbá Lágbàjì, Bàbá wa Lámúnigun, Bàbá wa Sheikh Kamal. So ibi tí ọ̀rọ̀ bá ti ń wá, tó bá ti jẹ́ àyè mọ̀, ká máa tẹ̀lé wọn. Òun lèmi fi dúró pé lórí pé láti bí ọdún 5 sígbà tá a wà yìí, ní tí mọ́ríkàsì bá ti gbé jáde ni lèmi gbà. Tí èsè mùjámọ́là, mo sọ fún yín, with confidence ni mo fi sọ lánàá àbíjẹta, with confidence pé ẹ jẹ́ ká gbà fún ẹni tọ́lọ́ ń gbà fún, ẹ yé tanra yín jẹ. Tó ti ń sìn, kò sí bọ̀bọ̀ ṣe sórí tí náà kí o ṣe, á dá ọpẹ́ fọ́lọ́run. So lórí ọ̀rọ̀ ìmọ̀ yìí, kò sí tẹ́nì kankan lè fi rú wa lójú, tá a bá ń tijú lókù, ẹ jẹ́ á gbà fọ́lọ́run. Nítorí bá ti gbé jáde fún wa ní Markaz, ẹ jẹ́ á máa tẹ̀lé wọn, ẹ má jẹ́ á sọ̀tẹ̀. So mo ń sọ fún yín, nígbà tí wọ́n wọ̀n, kó tó di pé a kírun láti mọ àkókò tá a kírun, kí ló dé tá a lè wọn oṣù? Àwọn tó wọ́n látijọ́ tán ti ń wọ̀n, sóyẹ̀ rí, sófèlè rí. So à ń sọ fún yín pé technologies ó ti gbòde, technology ti jọba. So ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ fálákì ó wọ ẹ̀sìn. Ẹ yé ṣe pàṣíà, ẹ yé sojúsàájú, ẹ gbà fọ́lọ́hun, ẹ gbà fáwọn ọ̀gá yín. So kọ́lọ́hun kó gbà lẹ́sìn fún wa. Ó ní nísìn, a bẹ̀rẹ̀ Ramadan ní ọjọ́ Monday ọ̀la. Kí wọ́n là ń wí nísìn? Kìnìkan a gbọ́dọ̀ mọ́sùlẹ̀, gbọ́dọ̀ mọ́sùlẹ̀. Nígbà tí wọ́n á múlẹ̀, mọ́mọ́lẹ̀ tán múlẹ̀, só yẹ̀ rí. Ẹ sọ yìí tó yẹ̀ rí. So àwa ò kí ń tẹ̀lé lúsà, àwa ò ṣe ń parọ́, àìsí ìgbè lẹ́yìn irọ́. So torí ìdí eléyìí, so adúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí, láti òru sàárì òní, ẹ máa wo prógráàmù wa ní Ogun State Television, ẹ̀yin tẹ́ bá ní DSTV 5:30 to 6. So ẹ̀yin tó bá lè jẹ́ pé wà lórí social media, ẹ máa wò ó lórí Islam Force tàbí Rilwanullah Akbar TV, ẹ máa rí wò, tàbí oníkùránì, àfọ oníkùránì péjì wọn, gbogbo ẹ̀ ó máa lọ lọ́wọ́ kan náà. So tàbí ìrìṣàdò lè báàdì, péjì kan náà ni gbogbo ẹ̀ wọ́n máa lọ lọ́wọ́ kan náà. So kẹ́ gbìyànjú kẹ́ mọ̀ wò. So gbogbo ẹ̀yin àsárùwàrà tílé tó kó, everybody ẹ kírun lónìí, kẹ́ kírun lónìí, kẹ́ sì mú àwẹ̀ lọ́la. Ọlọ́run gbà lẹ́sìn fún wa. Madina la wà yìí o, a ti múra àti kí ásámú, ẹ ti rí báyìí, a ti múra láti kí ásámú. Madina la ti fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀. So very soon a máa padà sí Maka. Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa. Albarka Allah Ànábì wa Muhammad. Taqabbalallahu minna wa